ẹ káàsán ẹ kú àwẹ̀lé o ẹ dẹ̀ kú ọjọ́ tá bẹ̀rẹ̀ o àwa tá bẹ̀rẹ̀ náà ẹ̀mí wa ló máa parí ẹ̀ gbogbo nǹkan tá à ń fi ọlọ́run á ṣe fún alágbára ọlọ́run á wọnú àwẹ̀lé o tẹ̀ ń béèrè fún nǹkan tẹ̀ fẹ́ ọlọ́run á gbàdúrà yín o mo dẹ̀ tún kí àwọn Christian brother mi náà tí wọ́n lọ ṣọ́ọ̀ṣì lẹ́nu tí wọ́n lọ tọrọ nǹkan fẹ́ lọ́dọ̀ ọlọ́run á gbàdúrà wa ọlọ́run á gbàdúrà wa gbogbo wa ẹ̀dẹ̀ ṣe ẹ̀dẹ̀ kú family ẹ̀kú gbogbo everybody so mo ní káwá sí ìbáyé lè nìní èyí tí a sọ ní 2 weeks ago nípa bọ́n ṣe ń níwèé ní France and the last word tí mo ti ṣe last week yẹn ni pé èèyàn ní láti lẹ́ẹ̀ni iṣẹ́ before kó tó wá sí Europe so gbogbo èèyàn á fi ṣe later but eléyìí tí wọ́n fẹ́ ṣe lẹ́nu ní charity begin at home mo fẹ́ bẹ̀rẹ̀ láti orí Spain tèmi wà bí wọ́n ṣe ní ìwé ọ̀nà mẹ́rin ni ó ti yé ní but ọ̀nà kan la máa ṣàlàyé lẹ́nu nínú ọ̀kan tá a máa ṣàlàyé lẹ́nu ni wọ́n pè yẹn ní Arrigo yẹn mìíràn pé àwa tá a fi ìlú wálẹ̀ kò sí anywhere ní all over the world tó yẹ pé a wá sí ibà ó ti wà nínú òfin wọn pé tó bá fi ìlú ẹlẹ́ tó wá sí ibà tó bá fi lo 3 years onírẹ̀ láti fáìlì fún document file fún document yẹn so tó bá kọ́ dé ibà first thing tí àwọn akọ́kọ́ ṣe tó máa kọ́ ṣe first thing ni pé wàá kọ́ lọ sí local government èèyàn ló máa mú ẹ lọ local government Ayutamento Nigeria local government ẹ̀bọ̀ ìgbà Ayutamento ni so tó bá ti lọ síbẹ̀ wọ́n á mú ẹ lọ wọ́n á register ẹ pẹ̀lú passport international passport tó fi travel wà wọ́n á register ẹ pẹ̀lú wọ́n á register ẹ níbẹ̀ so tó wọ́n ti register ẹ tán wọ́n á fún ẹ ní ìwé yìí Volante de Padrón yẹn ní pé o máa fi sínú pọ́ọ̀sì ẹ wọ́n máa rí o máa tọ́jú ní kéèsì ọlọ́pàá bá dá ẹ dúró tó máa níbo ló ń gbé tó bá lè sọ̀rọ̀ tó bá ti fún wọn tó bá ti control ẹ̀ wọ́n á rí pípẹ́ ló ń gbé so ìwé ìlú wọn máa read ọjọ́ tó ti wọlé ìgbà tó máa gbé dọ́kúmẹ̀ntì ẹ̀ wọlé so tó bá ti kó o bẹ̀ wàá lọ sí hospital wàá mú kíní ìwé àti passport rẹ̀ wàá mú lọ sí hospital tó bá ti dé hospital wàá lọ need hospital card so nígbà yẹn wọ́n á fún yín ní eléyìí ẹni tí ò tí níwèé ni mò ń sọ o ẹni tí ò tí tó ṣẹ̀ dé ni o wọ́n á fún yín ní eléyìí tó máa fún yín ní eléyìí jẹ́ hospital card yẹn wọ́n máa kọ lórúkọ sí pé in case tó bá fẹ́ lọ wọ́n á ti dé hospital eléyìí ló máa bèèrè lọ́wọ́ ẹ̀ so eléyìí ìkejì ní hospital kejì eléyìí pé orúkọ doctor ẹ̀ tó máa treat ẹ ọjọ́ tó bá tí wọ́n bá ti sick tó bá ti pe doctor tó máa attend sí yàn bẹ́ẹ̀ o fẹ́ kí doctor máa attend sí ẹ láàárọ̀ tàbí lálẹ́ tàbí lọ́sàn doctor ẹ ló máa pè so lẹ́yìn ìgbà yẹn tó bá ti ṣe yẹn tán so wàá make sure pé o ní láti ṣe àwọn courses kọ̀ọ̀kan bí báyìí pé courses yẹn pé ibi Castellano or Catalan yẹn mì ní ó dàbí Yorùbá region or Hausa region or Igbo region jẹ́ pé lẹ́yìn English tá à ń sọ Nàìjíríà àwa tí wọ́n gbé àtúnṣọ Yorùbá so bí Catalan yẹn ti rí bọ original language wọn ní Spanish so oye so tí wọn bá ti lọ but èèyàn gbọ́dọ̀ lọ fún school yẹn fún 3 months ó jẹ́ máa jẹ́ 360 hours ní gbogbo ẹ̀ máa jẹ́ so tí wọn bá ti lọ èèyàn keep certificate yẹn so èèyàn tún máa ṣe àwọn nǹkan míì lọ ṣe àwọn nǹkan lọ so tó bá ti di pé 3 years yẹn ó ti fẹ́ pé àwọn pólísì máa ń wá láti Nàìjíríà because tí wọn bá fẹ́ gbéwèé wọlé bí ẹ tí wọn bá fẹ́ submit document ìgbà wọn máa ní kí wọn lọ ṣe police report bí àwọn onítọ̀ yẹn kò ń ṣe criminal kó tó kó láti Nàìjíríà so táwọn ọlọ́pàá yẹn bá wá láti Nàìjíríà èèyàn máa mú passport yẹn lọ síbẹ̀ yẹn lọ síbẹ̀ á tẹ̀ka wọ́n á gba gbogbo tó ń print yẹn á kó lọ sí Nàìjíríà wọ́n á lọ lù ní bíá foreign affairs ni or information kìíní kan ṣá wọ́n á dá padà sí bíbáyìí so èèyàn á kó police report yẹn àti Volante tí wọ́n fún yàn ní Ayutamento wọn tó jẹ́ local government Nàìjíríà èèyàn á kó dání àti àwọn gbogbo dọ́kúmẹ̀ntì tí yàn lọ sí skul gbogbo tó ṣe á wá kó lọ sí Arrigo social yẹn pé àwọn ló máa kọ́ gba first document èèyàn without contract o wípé ókè o àti sacrifice gbogbo tó fẹ́ òun lè léyò àwọn alẹ́ kó máa lọ pé wọ́n máa fún ní appointment yẹn lọ́dọ̀ wọn ó jẹ́ sita wípé ókè wọ́n fẹ́ interview yẹn pé ókè ó ti wà níbà tí pẹ́ pé èdè báyìí kí lélẹ̀ tó má ti rí pé ó wà ókè wọ́n ní kó máa lọ ilé wọn ló wà ókè wọ́n máa send letter sí so letter tí wọ́n bá send sí letter yẹn pé another step mi nìyẹn so àwọn mú letter tí wọ́n send sí yẹn pẹ̀lú contract yẹn gbọ́dọ̀ wà níbi báyìí yẹn àwọn mú contract yìí dání or anybody lè fún yàn contract yẹn bá ti ní owó níbi àìsà anybody so àwọn mú contract yìí dání àti letter tí wọ́n á mú lọ sí Secretariat Social Office àwọn ẹlòmọ Secretariat Office tó máa mú lọ yẹn because àwọn ilé máa Secretariat Social yẹn àwọn máa confirm their contract ó jẹ́ ní o so tó bá ti mú lọ síbẹ̀ because èyàn lè gbé fake document lọ síbẹ̀ so àwọn èèyàn bá generate number tó yẹ pé ẹni ibi tó bá ti ń ṣiṣẹ́ táwọn yẹn bá ti sign contract ó máa wọ̀ lọ́dọ̀ àwọn yẹn máa send message yẹn sórí fóònù ẹ̀ pé ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ nígbà yẹn ọjọ́ tó máa tún
cancel contract yẹn náà àwọn yẹn tó máa alert ẹ̀ pé òkè o lórí nọ́mbà yẹn náà ni so tó bá ti kú ọ̀bẹ yẹn àwọn yẹn náà máa fún níwèé final stage yẹn tó bá ti kú ọ̀bẹ final gbogbo ẹ̀ náà àwọn yẹn kò ń ju ọjọ́ kan lọ ẹsẹ̀kẹsẹ̀ kò ju kọ́ bí 30 minutes lọ so àwọn yẹn á fún níwèé ìwé tó máa fún yẹn á mú ìwé yẹn ló máa lọ book appointment lórí net ipò fẹ́ lọ tẹ̀ka so tó bá máa lọ tẹ̀ka yẹn kò wá nídìí contract yìí mọ́ bí contract ó ti máa wọ̀n lórí system àwọn ọlọ́pàá bẹ́ẹ̀ so ọjọ́ tó bá máa láti book appointment so ó máa print àwọn ìwé kan dání bẹ́ẹ̀ ìwé yìí wọ́n pè é ní tasa yẹn pé ó máa san tax lórí ìwé tó fẹ́ lọ gbà ó at least wọ́n máa calculate ẹ̀ nígbà kò lè ju ilé kò lè ju nǹkan bí 50 euro lọ ọ́ kò lè ju nǹkan bí káyà ní gbogbo ẹ̀ ṣá from the beginning ṣàbí nǹkan bí 50,000 ṣá ó yẹ yín so tó bá ti lọ sí tó ti san owó tó ti print ẹ̀ wọ́n á lu stamp sí ní báńkì ó yẹ yín so ọjọ́ tó bá fẹ́ lọ tẹ̀ka ó fẹ́ lọ tẹ̀ka fún resident ẹ̀ á mú ilé ìdání ilé tó fi san owó yìí á tún mú kí international passport ẹ̀ dání á jẹ́ tó mú passport méjì á mú dání so tó bá ti dọ́dọ̀ àwọn ọlọ́pàá yẹn àgbà á jẹ́ tó wá mú padron yìí because padron yìí wọ́n náà máa kọ àdírẹ́sì ibi tó ń gbé wọ́n máa kọ sórí resident ẹ̀ so tó bá ti mú síbẹ̀ tó bá dẹ̀ ti débẹ̀ á ti wù á ṣe everything so wọ́n á ní kó tẹ̀ka so tó bá ti tẹ̀ka tó wọ́n á sọ fún pé okay o tó bá di after a month or 3 weeks kó padà wá kó wá gba eléyìí ló máa gbà ń gbà yẹn eléyìí ni resident eléyìí o lè fi ṣiṣẹ́ o lè fi lọ sí anywhere fún pẹ̀lú international passport ẹ̀ ẹni tó bá ti ní nationality bí báyìí kò lè lo Nigeria P mọ́ kò lè lo another country mí mọ́ yàtọ̀ sí titi wọn bẹ̀ but ó wọn máa lo resident yìí àti international so tó máa ti fún èèyàn tí tó ti gba ilé ó ti tán nìyẹn so bí advice tí mo wá ń tà láti sọ ni pé ìwọ tó bá fẹ́ travel mákọ̀ ti sọ pé kó fẹ́ ṣe visa ìlú kan ni because think about your family first your family is most important because tí o bá lọ ò tí mọ̀jọ́ tó máa wálé but I will suggest pé tó bá fẹ́ travel kọ́kọ́ béèrè find out pé ìlú tó máa lọ tó máa tètè níwèé because ìwé ló ṣe kókó tó bá lọ Germany mi ìfẹ́ sọ̀rọ̀ Germany tó bá lọ France mi ìfẹ́ sọ̀rọ̀ wọn lè náà fi yẹn sí ọjọ́ mi so tó bá wá sí Spain yìí mo pray pé tó bá mú èèyàn Spain níbà ní kó nítorí yẹn ṣàlàyé fún àwọn tó bá jẹ́ mọ̀ èèyàn máa fi nọ́mbà mi sórí fóònù máa fi sórí nọ́mbà mi sórí fídíò yìí fún ẹ o lè pe nọ́mbà mi ọ́ kó lọ sórí Adéníyàn Ọláníwájú Lucas kó lọ Ọlá TV tó bá subscribe síbẹ̀ wàá rí bẹ́ẹ̀ gbogbo data tó bá rí wàá rí fóònù nọ́mbà mi wàá rí ó lè mẹ́sẹ̀gì mi lórí WhatsApp nọ́mbà tó bá rí bẹ́ẹ̀ náà òun náà ló wà lórí WhatsApp so I can't wait to read your message and I can't wait to receive your call so inú mi dùn gan ẹ ṣé gan ni àtúnyọ alọ́jọ́ mi ó dàbọ̀.